propose Oda. Oda, ki wa lo na bayo se to abo yi. Ki jo ki gomina o lo pada ti bi ajimo bi sese. Ko wa bere ti o ba ye. Ko wa gba lecture. Eh a so bi ajimo. Ajimo bi ti wa ku ta wa ni lo ba. E ba ta te ajimo bi ta jo ba se na wa laye. Eh abi kan lo pe se gobolarin wa se security laye ajimo. Ko wa ba wa kan wa gbe ko. Tan wa gba lecture lodo yin. Ko wa ba wa kan wa gba eko. Aibokunle ojo ni wa fun won ni danileko na. Makinde should come and receive lecture. A fun danileko. Kabiyesi re Olorun. Se ki si se poro se bi le nso gbogbo tin se le o jo ba gbogbo wa ni listen ajimo bi lo operation bus ni kan ipinlo yo wa secure awon wa lo amotekun won lo operation bus won tun la ro gorun oko gbogbo re wa kakan be lecture te fe fa se yi makide eh se fun buhari ko fi secure ogun nigeria ro ti buhari ta oro ipinlo yo la nso to ba kan ipinlo ti oro nigeria we will come to that we will come to ipinlo sori gbo sori keyin o to Bola Igi lo so o ni keyin o to le je better Nigeria ile la ti keso rode ka kokoko se ti wa na sori pa ta ko se tondo ti wa na to ba da ni o ni pa bo le se ma bombi bo le se ma bombi be ni be ba si da so fun yan won o ri pe won le jo da so fun yan ta re la kokoko wo o da be ti se ijoba na kan o re ma ifc correction e gbangbala shata yo ban gaga oko fe ni konkon opposition party egbe pa ko je bi egbe kan to je pe awon loye kan ma ri si itunse isi pe nsa kesi pe ni si ilu ni le ago kilo fun awon egbe to ba nse jowa lowo lori awon alamori ati awon igbesi ati awon eto kokan ta ma nse lowo to ku je kato latara ku je kato fun omo ti omo orilede awon to n gbe lu ati awon to je gbafa kokan gangan.